Eku ikale nile ni oko ni eyin odi nibi kibi ti owoja Ategun eto ifede mo kiyin teso teso mo kiyin ti ologun ti ologun mi mayina ni Dr. Afis Abolade omo Aramide se ati wa nkan fidile se ati fidile nkan ege be se mo pe lori kan ni mo so ron pa bi a se le lo ewe ati epo fun itoju ara wa mo dupe lowo yin olulufe mi eyin ti e ti subscribe mo dupe lowo yin eyin ti e fun mi ni ebun mo dupe o mo dupe o mo dupe o eyin ti e fun mi ni owo eyin ti e fun mi ni data e se mo dupe owo yin o ni kan isale apo ibi te ti mu owo na ti e ti fun mi gbogbo gba ki gba te ba ti to bo apo yen owo yin o ni kan isale apo e mo ri owo e mo rowo mu be e mo rowo mu be e ni mo nira ati mi ati yin awon ni nkan ta ka tori kan e se mo dupe o e se o mo dupe o eyin ti e wa n wo mi e dakun ma wo mi lasan ba mi subscribe ba mi share awon program yi e ba mi like ki e comment e rile ti mo mu wa fun wa loni mo mu nkan meji mo mu wa fun wa loni ise ti mo fi ri kadara eyan tawon ti Olorun ko ile aye le lowo ton fi ri kadara eyan tori pe awon tan ma awon kan wa to je pe odi joju lo awa eyan ajo eyan lo oju ta fi riran yi oju to wa to wa lagbari wa yi oju ju oju lo awon mi to fi ri nkan mi yato si ile ti mi ati njo ri awon to Olorun fun ni agbara tan riran oju awon arogo saju ologo mo ni fowo gbogbo wa mole ati ogun promotion ama nitori ijoba asiko e ki kokko menu ba ogun so e fi kadara eyan ta ba n lo ise yi e je ki omo wa ko lo nbe niwon ba e fun yawo wa e je ka won na lo nbe gbogbo ta ba tin lo laye yi ba ti je ta fi n dabo bora wa ni mẹ́rin ká gbàgbé àwọn ọmọ wa àti ìyàwó àwọn ẹbí wa náà nù ẹ ká dáàbò bo ẹbí wa látara àwọn olójúkojú kí nìkan tí a máa lọ wá bá mi lọ wá gbòǹgbò gbòǹgbò ojú ọ̀nà ẹ ti máa dá pé gbòǹgbò ìtàkùn igi tó kọjá tó cross lójú ọ̀nà tó wá dó lórí ara wọn ìtàkùn yìí ìtàkùn ẹ wo mo ṣe sí ọwọ́ mi yìí yóò lójú ọ̀nà ọmọ wà bẹ́ẹ̀ yóò wá dó lórí ara wọn lójú ọ̀nà ẹni tó wà ní abẹ́ yìí òun la máa gé àdá ò gbọdọ̀ bá ètò wà lókè tán gorí ara wọn gbòǹgbò tó gorí ara wọn ètò wà ní abẹ́ òun ni àá gé ń bí á wà yọ àdá ò gbọdọ̀ bá ètò wà ní òkè ntàbẹ́lù náà nù ó ṣòro ṣe o ní tó ṣòro mbẹ náà ni pé gbogbo ojú ọ̀nà yìí kò sí rà kódà gbogbo ta fẹ́ ṣe yìí kò sí nǹkan tí a fẹ́ rà nínú gbogbo ẹ̀ a wà ní àìlọ́sọ́dọ̀ àwọn ilẹ̀kùlẹ́já ẹ̀ lè ríra n tá wà fúnra wa ni báwo ni wọ́n gbogbo ojú ọ̀nà tó gorí ara wọn àgé ti abẹ́rẹ́ ni ṣùgbọ́n àdá kò gbọdọ̀ bá èyí tó wà lókè àti ẹ̀gún ọ̀sán tá à ń mú yẹn mẹ́sàn-án àti ẹ̀gún ìkórò
kina pe ni ipuro ta ba ti ko ope kini e pa ma ndambi ope yen awon egun to wa lara yen ibi pari ibi ta ti ko ope yen ibi igi eyi ope yen ibi egun re yen oni an pe ni poporo ibi egun to ma gboyan yen oni poporo egun yen ba mi wa eyo mesan egun rombo ota mo se yo san wewe eyo mesan egun ogan pupa eyo mesan a wa jo papo mo didi atari kan pelu ekwasin eleyi ni ekwasin ninu ekwasin o le je tutu o le je bigbe o ti ye bayen egbogun to ti papo mara won meji ni ogun pisi ikan wa ti o ni eku ninu ti o ni eku asin ninu awon bakan na la se se amele ni eku asin ninu egun osan mesan egun igboro mesan egun rombo mesan egun ogan pupa mesan a wa jo papo mo de di atare kan pelu eku asin ba ti ba se ba yen tan a ro sinu ado ijamo a ma to sinu obe ta ba fe je o le je obe wedu o le je bo efo ka ti tenu obe e mo sinu obe e ka ma je inu obe bi o se je niyan eni to wa promotion lenu ise ba mi wa orogbo tutu eyo kan ati abere oporo eyo kan a wa fi abere oporo yi a fi gun orogbo ya abere oporo so wa ni arawo to mi ti fi mo yi ah abere owo na npe ni abere oporo abere owo na npe ni abere oporo a wa mu orogbo yi a wa fi abere gun lori abere yen ma je abere kekere to je pe ta ba gun tan a wa fi gun lori agun lati bo abere yen ni pa wa ni ara ko ni yo sita pupo ju se o ti ye yin ba ti fi gun lori a wa di ni ko bere a di lo wu gba ti fun abere ni yo abere na ni yo sita o a di lo wu gba ti fun eni to wa wa promotion lenu ise yi yóò mọ̀ fi sí ẹ mọ̀ fi sí àpò ni gbólóhùn rẹ̀ léleyìí ó tó fi sí àpò ó ní gbólóhùn a wà mú lọ́wọ́ báyìí ẹnu ni abẹ́rẹ́ fi ń tún aṣọ se ẹnu tún mi se ẹnu ni abẹ́rẹ́ fi ń tún aṣọ se kí ẹnu mi kó tún mi se lónìí kí n rágbega lẹnu iṣẹ gbólò rẹ náà nìyẹn bá ṣe mọ lò ó dábàá ti lọ sí ibi iṣẹ tí a ń ṣe a mọ jù sápò ni gbólò rẹ náà nìyẹn ẹ mọ fojú wo kó kéré o ọpọ kọ ló oògùn oògùn ò pọ àmọ lóògùn ní fẹẹ fi sílẹ ni ẹ mọ fojú wo pé ó kéré ọlọrun nídàwọ láàmú ojú tí ẹ fi ń wò mí ojú náà ní fọ etí tí ẹ fi ń gbọ mi tìǹà níbi ìbànújẹ ó kéré ó tóbi kò ní wọlé tèmi àti gbogbogbò ayé wa nínú fùgbùgbò àjọ ẹ lè fẹ́ pè mí ẹ pè mí sórí àwọn nọmba mi 0803933665 tàbí 0805313142 ire o ó diwọ bí ọjọ́ rọ̀.